opportunity for you to witness at any point in your life through Bible exposition series. They are so lifting, spiritual and inspirational messages from the powerful man of God, Pastor P.B. Owueye, the General Overseer of the Gospel Church of the Living God, Imo, Ilesha, Osun State, Nigeria. Prepare to have your heart set ablaze for Christ. For the Bible says, "Ye shall know the truth, and the truth shall set you free." Stay blessed as you live. Adúpẹ́ lẹ́ẹ̀kan sí pé ẹ̀ka wáyé láti jẹ́ alábàápín nínú ìdàpọ̀ mímọ́ yìí. To be a co-partaker in this holy. Àforíbalẹ̀ a sì tẹríba níwájú yín. We bow down before you. Bá wa sọ̀rọ̀. Amen. Kí wá láyà. Amen. Make us true. Sọ ìrètí wa jí. Amen. Revive our hope. Ní orúkọ Jésù mo gbàdúrà. Amen. Our Lord, we pray. I started this lecture 2 weeks ago. Mo bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí ní bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn. I paused last week on it. Mo mẹ́nu dúró lórí ilẹ̀ lọ́sẹ̀ tó kọjá. And I will continue from there today. Ibẹ̀ náà ni màá tún ti tẹ̀síwájú lónìí. The only God you had or ever will have. Ọlọ́run kan ṣoṣo tó o ti ní àbí tó o ní. Incomparable. Tí kò láfiwé. Irreplaceable. Tí a lè fi ohunkóhun dípò rẹ̀. The only God Ọlọ́run kan you ṣoṣo had tó o or ní ever will have. àbí tó o ní. Incomparable. Ọlọ́run tí ò ní àfiwé. Irreplaceable. Tí a kò lè fi ohunkóhun dípò rẹ̀. That's the main title. Àkòrí tá à ń yẹ̀wò nìyí. Let's quickly read the Message Bible, Isaiah 46. Ìwé Àìsáyà orí kẹrìndínláàdọ́ta. And verse 9. Ẹsẹ̀ ìkẹsàn-án rẹ̀. Isaiah 46. Ìwé Àìsáyà orí kẹrìndínláàdọ́ta. Verse 9. Ẹsẹ̀ ìkẹsàn-án rẹ̀. Ẹ rántí nǹkan ìṣáájú àtijọ́, nítorí èmi lé Ọlọ́run, kò sì sí ẹlòmíràn. Èmi lé Ọlọ́run, kò sí ẹni tí ó dàbí èmi. Remember your history. Yes. Your long and rich history. I am God. Take it again. Remember your history. Remember your history. Your long and rich history. Your long, unrich history. Ẹ rántí ìtàn yín tàtẹ̀yìnwá. I am God. Remember your history. Israelites was being told. Àwọn ọmọ Ísírẹ́lì là ń bá wí níbí. And that long history which I have been taking you through. If you can't remember, you remember the time I brought you out of the land of Egypt. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè rántí àwọn ìtàn yìí. Remember the journey. Ìrìn àjò yín àti bí mo ṣe kó yín jáde ní ilẹ̀ Íjíbítì. I'm listening to you. I am God. I am God. The only God. Oh. The only God. The only God. You have had. Which you have had. Ọlọ́run kan Or ṣoṣo ever tẹ́ ẹ ti ní. will have. And ever will have. Incomparable. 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 Irreplaceable. Irreplaceable. Tí o láfiwé tí a sì lè fi ohunkóhun dípò rẹ̀. Tí àwọn ọmọ Ísírẹ́lì. I repeat this morning again. Mo tún sọ láàárọ̀ yìí. The art and history of God. Wọ́n ní ìtàn Ọlọ́run. The generation that were being addressed here. Àwọn ìran tí à ń bá sọ̀rọ̀ níbí. The history of God being with them started when they were in the land of Egypt. Ìtàn pé Ọlọ́run wà pẹ̀lú wọn ó bẹ̀rẹ̀ láti ilẹ̀ Íjíbítì. One, they were under anguish. Wọ́n wà They lábẹ́ were ìjìyà. suffering. Wọ́n ń ṣiṣẹ́. The suffering was so much that their children were being killed. Ìṣẹ́ náà pọ̀ tó bẹ́ẹ̀ débi pé wọ́n ń pa àwọn ọmọ wọn. They were treated as slaves. Wọ́n wá ń lò wọ́n ní ìlú ẹrú. It was then God introduced himself as the God of their fathers. Ni Ọlọ́run wá fi ara rẹ̀ hàn fún wọn gẹ́gẹ́ bí Ọlọ́run bàbá wọn.
They couldn't believe him. Ó tilẹ̀ jẹ́ pé wọn ò gbà gbọ́. They felt what's going on. Wọ́n kọ̀ wò pé kí ló ń ṣẹlẹ̀. But God began to tell them. Ṣùgbọ́n Ọlọ́run wá ń sọ He fún wọn. first of all called Moses in the burning bush. Ó kọ́kọ́ pe Mósè níbi pápá tó ń jó. I discovered that your people are suffering. Mo rí pé ìyà ń jẹ àwọn ènìyàn rẹ. I know your anguish. Mo mọ ìyà yín. I know your suffering. Mo mọ ìṣiṣẹ́ And yín. I, the God of Abraham, the God of Isaac, I have come to deliver you. Èmi Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ìsákì, mo ti Moses dé said, láti who are you? Who are you? Tani He ọ́. said, I am that I am is my name. Ó ní èmi ni tí ń jẹ́ èmi ni ní orúkọ mi. If Israelites ask you, who is that God? Pé kí àwọn Ísírẹ́lì bá wá bí ọ pé Say, tani I Ọlọ́run am ọ̀hún. alive. Sọ pé mo wà láàyè. I am that I am. Pé èmi ni tí ẹni tí ń jẹ́ èmi ni. No one like Kò me. sí ẹnìkan bí èmi. If they query you further, Wọ́n bá tún ń bẹ tẹ̀síwájú nínú ìbéèrè wọn. demonstrate to them that I'm the God. Fi hàn wọ́n pé èmi ni Ọlọ́run. Bring out your hands. Nawọ́ rẹ síta. Dip it into your armpit. Tì í bọ abíyá rẹ. It became leprous. Ó yọ síta. Ó ti dẹ́tẹ̀. Dip it back Tì í bọ̀ padà. and became fresh. Ó tún mọ́ padà. I make, I can make. Èmi ni mo máa I ń ṣe make nǹkan tí mo alive sì and máa I ń ṣe can nǹkan. kill. Mo máa ń wà láàyè mo sì máa ń What do you pa. have in your hand? Kí ló wà lọ́wọ́ rẹ? Throw it to the ground. Jù ú sílẹ̀. It became a snake. Ọ̀pá ọwọ́ rẹ̀ dejò. Go and pick it again. Lọ di ìrù rẹ̀ mú. It became a rod. Ó tún di ọ̀pá padà. Go to them. Lọ bá wọn. Said, I am. Sọ pé èmi ni. I am Èmi ni. that I am. Tí ń jẹ́ èmi ni. I have been. Mo ti wà. I'm incomparable. Mi ò láfiwé. I'm irreplaceable. A lè fi ohunkóhun dípò I mi. make, I can make. Mo ń ṣe, mo I sì máa ń make ṣe. alive, I kill. I Mo can máa ń wà láàyè, mo sì máa ń pa. I know you are suffering. Mo mọ̀ pé ẹ̀ ń jìyà. I know you are in anguish. Mo mọ̀ pé ẹ̀ ń kérora lọ́wọ́. And I will bring you out. Màá kó yín jáde. Moses got there. He demonstrated to them. Ó sì débẹ̀, ó sì fi hàn wọ́n. They shouted. Wọ́n kígbe. And then when Moses went to Pharaoh to announce to him, Nígbà tí Mósè lọ bá Fáráò láti sọ fún un. let my people go Jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ. and serve me in the wilderness. Wọ́n sì sìn mí. They have a 3 days journey. Wọ́n ní ìrìn àjò ọjọ́ mẹ́ta They láti are my rìn. people. It's my Ènìyàn first mi ni wọ́n. son. Israel is my first son. Àwọn ọmọ Ísírẹ́lì àkọ́bí mi ni And wọ́n. I'm taking them out. Mo sì ń kó wọn jáde. Taking them out. Kó wọn jáde. Who is that God Fáráò níta lọ́lọ́run náà. that I will allow Israel to go? Tí màá fi àwọn ọmọ Ísírẹ́lì. Tí màá You fún wọn want to láyè know láti that lọ. God. Ó fẹ́ mọ Ọlọ́run yìí. To cut the story short, Láì fàágùn. Moses began to demonstrate that God in their presence. Mósè wá bẹ̀rẹ̀ sí ní ṣe àfihàn Ọlọ́run náà níwájú wọn. And they began to demonstrate their idols. Àwọn náà wá ń fi bóòtù àwọn ṣe But there was fẹ́ràn. a time their idols could not go further. Ó tiẹ̀ ó wá tó àkókò kan tí òrìṣà àwọn ò lè kọjá ibi tó For dé mọ́. instance, Gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Moses threw the rod in the sand down. Mósè ju ọ̀pá ọwọ́ rẹ̀ sílẹ̀. It became a snake. Ó di ejò. And the Egyptians also created snakes. Àwọn ará Íjíbítì náà àwọn alálùpàyídà àwọn náà But ṣe kí wọ́n ó dejò. the snake of Moses swallowed their snake. Ṣùgbọ́n ejò tí Mósè ó gbé tí wọ́n mì. Man passed man. Ọkùnrin ju ọkùnrin lọ. Power is above power. Agbára tó ju agbára Whatever lọ. forces of darkness operating in you, the power of God will swallow this one. Gbogbo agbára òkùnkùn tó bá ń jọba lórí ayé rẹ̀ agbára Ọlọ́run á gbé wọn mì lórúkọ Jésù. Ṣé ń gbọ́ mi? He threw it down. Oh, what are you Ó ti doing? sílẹ̀. We too can make Wọ́n wá ní snake kí ló ṣe now. tẹ́nìkan ò ṣe rí àwa And náà they lè made ṣe snake. And you ejò. made snake. And the snake, Moses picked up his own rod and he began to swallow. And all the Bẹ́ẹ̀ ni snake was ejò swallowed. tí Mósè bá ń gbé gbogbo wọn mì Any níkọ̀ọ̀kan. forces Gbogbo agbára kágbára that is not from God, tí kìí ṣe ti Ọlọ́run that is operating in your life, tó ń darí that ayé has rẹ̀ been ruling you, tó ti ń dé ṣàkóso ayé rẹ̀ dìde lórí ẹsẹ̀ rẹ̀. the only God, Ọlọ́run kan náà. the only God that makes heaven and earth, Ọlọ́run kan ẹlẹ́dàá òun let ayé. those forces be swallowed in Kí the name àwọn of agbára Jesus. bẹ́ẹ̀ kan máa di gbígbé Let mì them ní be orúkọ swallowed Jésù. up in the Kọ́ name máa of di Jesus. gbígbé mì ní orúkọ Let them Jésù. be swallowed up in the name of Kọ́ máa Jesus. di gbígbé mì ní orúkọ Wherever they Jésù. are operating in my bone marrow, Ibikíbi yòówù kan ti máa ṣiṣẹ́ let nínú it be àgọ́ ara. swallowed up this morning by Bí the agbára power of Ọlọ́run the kó máa gbé wọn resurrection. mì. By Ní the pẹ̀lú power of agbára the àjíǹde. resurrection. Pẹ̀lú agbára àjíǹde. Kọ́ máa di gbígbé mì lórúkọ By the Jésù. power of the resurrection. Bí agbára àjíǹde máa gbé wọn mì ní orúkọ Jésù.
In Jesus' name we pray. All deceitful powers. Gbogbo agbára ẹ̀tàn. Gbogbo àrékèrèkè, alárékèrèkè, ètò alárékèrèkè. This morning, ẹ̀mí Ọlọ́run kó gbé eyín mi. The power of God Agbára àti ìdè kó fọ yín dàsán. The power of resurrection render you useless. In Jesus' name I pray. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. He began to prove himself as God. Ó wá ń fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí Ọlọ́run. In all he did, Pharaoh said, "Who is that God?" Ní gbogbo èyí tó ṣe yìí, Fáráò níta ni Ọlọ́run náà. Thick darkness covered the whole land. Ó tó àkókò kan tí òkùnkùn biribiri gbogbo ilẹ̀. You can go and read that in Exodus chapter 8, chapter 7, chapter 8, chapter 9. Ìwé Ẹ́kísódù orí keje, orí kẹjọ, orí in the kẹsàn-án. land of Egypt. That's where Ẹ̀rí bọ́lọ́run ṣe pidán ní gbogbo ilẹ̀ Íjíbítì. Where he was doing that, Nígbà tó ń ṣe lébi lọ́wọ́. Israelites, some of them began to know we have a God that is alive. Ó wá ń yé àwọn ọmọ Ísírẹ́lì pé a ní Ọlọ́run kan tó See, wà they were láàyè. suffering. Síbẹ̀ ìyà ń ṣe They were ìyà. suffering. Wọ́n ń jìyà. And the suffering did not go. Ìjìyà yóò sì lọ. They told Moses, leave us. Wọ́n wá sọ fún Mósè, Let us jọ̀wọ́ wa. continue to serve this Jẹ́ ká man. kúkú máa sin àwọn ènìyàn yìí. We are, since we say there is one God now, Àtìgbà tó ti sọ pé our Ọlọ́run kan wà suffering now báyìí. continues. Wọ́n ti wá fi lé ìyàwó ń There are some of tẹ̀síwájú. you like that after you say you believe Christ, Àwọn kan believe bẹ́ẹ̀ that the náà suffering wà. has not changed. Be Pé láti patient. ìgbà tá a ti sọ pé a gba Ọlọ́run, ó dàbí pé ìjìyà ò jí That dáadáa. forces of darkness is already swallowed up. Lónìí agbára òkùnkùn That's yìí where I'm gbé mi going this lórúkọ morning. Jésù. That's how I'm going to. That's Ibi tí mò ń lọ my láàárọ̀. topic. I'm coming there this morning. Ibi tí à ń lọ láàárọ̀ yìí gan-an nìyẹn. I'll be there this morning. But at last, as he was saying that, Nígbà wo? the news of that God began to go around all nations of the world. Bó ṣe ń ṣe léyìí lọ́wọ́ bẹ́ẹ̀ ni ìròyìn Ọlọ́run yìí ń tàn And the káàkiri orílẹ̀-èdè message àgbáyé. began to sink to the heart of the Israelites. Ọ̀rọ̀ náà sì ń wọlé sínú ọkàn àwọn ọmọ Ísírẹ́lì. I don't have the time. I would have taken you to go and read Psalm. You will see sometimes when you read the book of Psalms, Tẹ́ ẹ bá ka orin Dáfídì. normally God said, remind these people. Ọlọ́run ní máa rán àwọn Let them ènìyàn wọ̀nyí létí. remind them the issue of the way I've been working with them. Rán àwọn Don't allow ènìyàn them wọ̀nyí to, létí. don't allow them to forget. Ìtàn bí mo ṣe ń ṣe láàrin wọn láti ìgbẹ̀yìn wá kán má gbàgbé. Last, Nígbẹ̀yìn Pharaoh told Moses, Fáráò sọ fún Mósè. don't come to me again. Má wá sọ́dọ̀ mi mọ́. Moses said, okay, I won't see your face again. Mósè náà ní mi ò ní rí ojú rẹ̀ mọ́. O ò ní rí mi mọ́. Then my people will go out. Ṣùgbọ́n àwọn ènìyàn mi á jáde. And God now told him, Ọlọ́run wá sọ fún. take the blood, go and kill a lamb. Ẹ pa ọ̀dọ́ Every àti family take a lamb, 1 Kí year ẹbí- old lamb. gbogbo ẹbí without kọ̀ọ̀kan blemish. àgbò ọlọ́dún kan If tí a ò family ní is àbàwọ́n. not able to afford a single lamb, Tí ẹbí kan ò bá lágbára àti ra àgbò let ọlọ́dún 2 kan. or 3 families join together. Kí ẹbí méjì àbí mẹ́ta kan parapọ̀. Let them kill it Kan ra ẹyọ kan on their feet. lórí ẹsẹ̀ Use wọn. the blood onto the lintel of Kan their fi house. ẹ̀jẹ̀ rẹ̀ sí orí àtẹ́rígbà ilé wọn. Go and look for bitter leaf Ẹ lọ wá ewúro. and get unleavened bread. Ẹ sì wá àkàrà láìwú. And don't boil the meat of that animal. Ẹ gbọ́dọ̀ bọ ẹran yìí o. Put it in fire Ẹ̀sùn and roast lórí it iná. in fire. Kẹ́sùn lórí iná. After you have finished roasting it in fire Lẹ́yìn sísun rẹ̀ with bitter leaf, pẹ̀lú ewúro yìí. together with that unleavened bread, Òun àti àkàrà láìwú yìí. stand on your feet. Ẹ wà lórí ẹsẹ̀ yín. Continue to eat the lamb, Ẹ máa jẹ ẹran àgbò yìí. eat the unleavened bread, Ẹ máa jẹ àkàrà ìwú and yìí begin to eat the bitter leaf. pẹ̀lú ewúro yìí. Eat it on your feet Lórí ẹsẹ̀ yín ni kẹ́ ti jẹ in the evening. ní ọwọ́ ìrọ̀lẹ́. When you finish it, put the blood. Nígbà tẹ́ bá ti tán ẹ fi ẹ̀jẹ̀ rẹ̀ kẹ́ fi ra àtẹ́rígbà After you ilé have yìí. finished eating, go and sleep. Lẹ́yìn ìgbà tẹ́ bá jẹun tán ẹ lọ sùn. You don't do anything than to eat it and Ẹ go má and ṣe ohunkóhun lẹ́yìn pé kẹ́kọ̀ọ́ jẹ ẹran yìí kẹ́ lọ sùn. pack your loads. Tomorrow morning you are going. Ṣùgbọ́n ẹ múra sílẹ̀ láàárọ̀ ọ̀la ẹ̀ ń lọ nílùú yìí. You are leaving. They began to eat. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní jẹ. How many of you have eaten bitter leaf without removing without squeezing it? You Mélòó take it nínú wa out. ló ti jẹ ewúro rí láì ṣe pé ẹ gbo ìkorò rẹ̀ Those kúrò. of you who really remove the juice and still eat it in soup, is it very sweet? Ìbùn ẹ̀yìn gan tẹ́ ẹ tilẹ̀ gbó tẹ́ ẹ fọ́ fi ṣe bẹ̀ Don't gan add ṣé anything. ó dùn dáadáa. Just when you remove the squeeze, put pepper, and just eat and continue to eat without putting. Don't add it to
onion. Don't put anything. Can you Ó yẹ eat it? fi àwọn èròjà amọ́bẹ̀dùn sí tí ó rọrùn àti jẹ bẹ́ẹ̀. Take bitter leaf now Ká máa with fi bread. ìwà sọ ti pé and ká eat máa it fi along ewé with láì bread. fún omi rẹ̀ kúrò kẹ́ máa fi jẹ búrẹ́dì. And the bread you are eating is not the type of the bread you are buying in the market. Kì í sì ṣerú It búrẹ́dì is a very wíwọ̀n hard yìí o búrẹ́dì tó le aláìní. Hard bread. No Èyí tó yeast. le wọn fi ìwú kara And the sí. meat you are going to use to top it Ẹran that tá ẹ̀ wá meat fi lé lórí. is not cooked, not Kì í ṣe boiled. ẹran tá a ti bọ̀. Those of you boys, you are lucky. In our days, we go to the farm, we know what it is. We kill rabbit, we kill squirrel, and we just. Ẹ̀sọ́ríire láyé You ìgbà tí wa don't máa need to come home and give a it máa to ń lọ mommy. oko You just pa eku pa in the òkété. bush there, you roast it, Inú gbóǹbẹ̀ láti sun. open the stomach, everything. Wọ́n á kọ̀ la àyà ẹ̀ wọ́n á Put it dà on the bójú fire iná like that, bẹ́ẹ̀. and you begin to chop. Tó bá ti jiná yóò di jíjẹ. When you eat it, you will know that you are eating some water. Tó o bá ti jẹ́ And wàá what? mọ̀ pé omi àti ẹ̀jẹ̀ sì wà lára rẹ̀ síbẹ̀. There is no how. And we say it's sweet. Is it not A sì ní ó dùn, ṣé kò dùn ní You know tòótọ́? why? Bá àpẹyẹ gan àtàtì náà. Even bells Òkú tó pa. we do likewise. Nítorí Rọ́bà ìkó léjìká. we always have our catapult. in our Kódà mo tiẹ̀ láwọn ẹ̀gbọ́n kan rọ́bà yẹn. I have some brothers. Ojoojúmọ́ ló ń ṣiṣẹ́ tán bá ti ṣiṣẹ́ tán. Immediately they Wọ́n á finish their work. ẹ̀jẹ̀ kíní yẹn wọ́n á fẹ́ ra ìdí When igi they rọ́bà. kill any maybe squirrel or rat, they will put the blood on the Wọ́n á on fẹ́ the ra ìdí flame. igi rọ́bà yẹn. Wọ́n á ní a máa pèsè wa. That is, A tó fẹ́ jẹ. it will bring another one. Ọgbà tá ó ti mú ó yá. Àti lákòókò ń sọ̀ọ̀sì. There is a particular bag they normally use. Àbádẹ́ ti ṣe iṣẹ́ díẹ̀ iṣẹ́ kékeré kan. After Iṣẹ́ mélòó ló finishing fẹ́ ṣe? a few Dáná work, then àti dátì kindle the náà. fire, and then What am I saying? kí ni mò ń sọ? Ẹ jẹ ẹran sísun. You will eat a roasted meat, Lórí ẹsẹ̀ yín ni ká ṣe dúró. even on your feet. It is God's Passover. Ìrékọjá Olúwa ni. I'm announcing to you Israelites, it is the Mò ń end sọ fún ẹ̀yin ọmọ of your Ísírẹ́lì. hardship. Ó jẹ́ òpin The ìnira. end of your sorrow. Ó jẹ́ òpin End ìbànújẹ́. of your bitterness. Ó jẹ́ òpin ìkorò yín. The end of your slavery. Òpin ìkónilẹ́rú yín. Just Bí ìsìnrú. and they obeyed. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. It was the day of demonstration. As Ó they jẹ́ were sleeping, ọjọ́ it was the ìfarahàn. Egyptians who woke them up. Wọ́n ń sùn. Pharaoh Àwọn could Ísírẹ́lì. not sleep Igbe àwọn ọmọ Ísírẹ́lì ló because jí his wọn. first son died. Torí Fáráò lè sùn. Àkọ́bí rẹ̀ ti kú. Are you listening to me? Ṣé ẹ̀ ń gbọ́ mi? If the woman in Pharaoh's house happened to be the first daughter, she would die. Tí ìyàwó Fáráò bá jẹ́ àkọ́bí nílé tiwọn, á kú. Bí Pharaoh gan bá Jacobi, orí ìtẹ́ ló máa kú. Even if Pharaoh is the firstborn of his father, he will die on the throne. Iṣẹ́ àkọ́bí èèyàn nìkan. Not only for humans, Gbogbo àkọ́bí ewúrẹ́. even goats, Gbogbo àkọ́bí ẹran. all Gbogbo ẹran tá ń animals, sìn. Gbogbo màálùú tá ń jẹ. all Gbogbo àkọ́bí wọn kú. they are firstborn. Gbogbo àkọ́bí kú All lọ. that. Igbe ta. There was shouting of Igbe ẹkún ní crying, àwùjọ ọ̀tá. weeping Ọ̀tá in tó the bá lò congregation ní of lọ, enemy. Olúwa yóò pa wọ́n Enemy lẹ́kún. that said you will not go, God will make them Tó weep. bá lò ní lọ, Olúwa He yóò pa wọ́n said you will lẹ́kún. not go, you will not go. God will make them weep. Ìyẹn ló ń ṣẹlẹ̀ tí pé ta That was what happened. lójijì náà ní ẹ máa lọ. Suddenly they said, now go. Ẹ máa lọ o. You can go. Mósè ní a ò lọ. Moses said, we are going nowhere. Ẹ mọjọ́ tí a ti ń sìn yìí. Don't you know how long we've been serving you? Gbogbo yín lẹ̀ bá ti dòkú òru. You, Tí ò bá ti ti àwa. if not for us, you must have died. Láìmórè ni. You are ungrateful. Joseph bàbá wa sìn yìí. Our father Joseph Ẹ served you. sanwó iṣẹ́. You never paid him his wages. Àwa náà tún dí à ń sìn And we látọjọ́ came yẹn here sanwó iṣẹ́ wa. serving you. You Ó yá. never paid Gbogbo us. ẹrù wa tó yẹ kẹ́ ẹ fún wa ká fi All ṣàǹfààní. that's supposed to be Ká our tó lọ, benefit, à á before gbà. we go, we will take them. Gbogbo ẹrù ẹ tó ọ̀tá kó lọ láàárọ̀ ẹ̀ pátápátá, Olúwa yóò dà padà. All your property looted away by enemy will be restored. Ọlọ́run tí Ísírẹ́lì ní nìyẹn o. That is the God of Israel. Tí ò ṣeé fi wé Ọlọ́run táwọn incomparable. ní nìyẹn. That is our God. Ọlọ́run táwọn ní nìyẹn. That is their God. Tá ò lè sọ́dọ̀ dáńkódà. Tó bá hàn náà sì bá hàn lọ́lọ́run, mo ṣe dúró nìyẹn. Ó ní not If we only announce that, we have God, ẹ lọ bá wú o, ibi tẹ́ ẹ gbókù kì í ṣe bẹ́ẹ̀ Joseph nìkan sí. that we will Joseph tẹ take gbé sí ẹ bá gbókù the ẹ wá. bone, Àmọ́ ewé gígùn ẹ̀ tó wà ń bẹ́ẹ̀ lọ gbé wá. go and exhume his bone. Mósè We are tó ń taking it sọ̀rọ̀ along. kò mọ̀ o,
Moses didn't even ẹ know má Joseph. gbàgbé Don't forget. ó ti pọ̀ lẹ́yìn ọgọ́rin ọdún tán bí kí yàtí ń jà àwọn èèyàn ẹ̀rọ ẹ̀ṣẹ̀ dúró yìí. It was after 80 years that he now stood before them. Wọ́n bí nínú ìyà. He was born in the Wọ́n bí suffering. sínú He ìṣẹ́. was born. Ó pógójì ọdún ó lóun á gbọ̀n After yà. 40 years, he Ó went to lè liberate gbọ̀n yànú nínú ìdílé yìí tó them. bá You rí cannot gbàdá. liberate anyone in Tọ́wọ́ your Ọlọ́run family bá bà ọ́. without the Ìwọ hand of gan kú God. sí ìyà. Even if Gbogbo yín àjọjọ orun you are sínú not ìyà. here, you will die in the Tọ́wọ́ Ọlọ́run ò suffering. bá bà ọ́. If God didn't lay his hand on you, Òun la ṣe ń pè ní kẹ́wàá rí gbàdá. that is why we are calling Ẹlòmíràn you pé salvation. owó ló máa gbọ̀n yànú. I'm Some sorry for people you. are thinking I'm it's just money sorry that for will take you. away suffering. No, you shouldn't. Ṣé Mósè lè dánwò? Can Moses do that? Ṣé bí ààfin ni wọ́n ti gbé jáde? He was brought out Ó of fẹ́ lu palace. agbára lé lórí. He wanted to use his power. Àjẹkùn ìyà. Kí ni mo pè é? Even he added to their Ṣé bẹ́ẹ̀ yín suffering. náà mọ̀? You know it. Ẹni tí ò tó yà á kọ̀. Tó bá fẹ́ kọ́. Ó Tino Malaye. Bẹ́ẹ̀ gbọ́n jọ sí jẹ̀kùn ìyà ní òjẹ́. Tino Malaye. Ló mẹ́fẹ̀ẹ́ kọ́ni lórí ìkéde is a politician to the core. Ìkan nínú Kò àwọn láyé méjì kò ní jíjẹ tó ń jẹ jù aṣojú-ṣòfin ìpínlẹ̀ Èkó. So, ó lè gbọ̀n ya dànù. You cannot liberate yourself from suffering. Ìgbà tọ́wọ́ Ọlọ́run kan Mósè ló tó lè gbọ̀n When ya God ìdílé laid dànù. hands on Moses, it was then he was able to do Kí wọ́n that. gan márùn-ún sínú ìyà. For you not to Ìbárun máa perish yà. in that suffering, he would have been destroyed. Ìbárun Even in máa that yà. suffering. Lọ́jọ́ yẹn, That very day, gbogbo ẹrù tán kú. all their looted property. And they began the journey. Wọ́n wá bẹ̀rẹ̀ ìrìn àjò wọn. And they rose up. Wọ́n náà rò ó. And I say, go máa ṣe é, máa ṣe é. When I say, go máa ṣe é, máa ṣe é. And the journey started. Wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò náà. Yeah. Wọ́n lọ 600,000 foot soldiers. Láìka obìnrin, láìka ọmọ wẹ́wẹ́. Ọmọ wẹ́wẹ́ ti wọ́n 19 ní sẹ́yìn. their own Tó bá ti pé 20, youth start at ló 19. ṣẹ̀ṣẹ̀ dé nìyẹn. That is, no, their Gbogbo àwọn youth tó bá age kéré starts jù from ní 20. àwọn ló dẹ̀ ń pọ̀ jù. Anyone below that age, they are still Ṣé nìdí children. mi sílẹ̀ lánàá? Nígbà tí mo wà nípàdé àlàdé. I was in the Wọ́n leaders ka meeting yesterday àbọ̀ ìpàdé when they were ìpàgọ́ wa. giving the report of Wọ́n our wá fún mi ní rìsọ́ọ̀tì ìpàdé tí a ṣe ní August. retreat. Ìdí mi ká August ẹsẹ̀ mi retreat. ká kúrò ńlẹ̀. Tó bá ní ìròyìn tó mú mi lánàá, If there is tó mú mi anything lọ ilé lánàá jù happened to me yesterday ni pé àwọn ọmọ tó wà ní ìpàdé yẹn, that were in they the were that retreat, 41% of our population. yẹn ni kí wọ́n kó ìdá ogójì nínú ìdá ọgọ́rùn-ún gbogbo wa Ṣé pátápátá. làyà mi já kẹ̀? Mo sọ fún àwọn alàgbà. Told the leaders, Mo ní màá bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ I will start lórí working on bí a that. ṣe máa dá ìpàgọ́ tí wọ́n ṣe lọ́dún tó ń bọ̀. How they will do their A ràn own wọ́n retreat. lọ́wọ́ tó. We are Nínú unable ìgbésẹ̀ to àṣẹ. help them in the past. Just conclude their retreat. Kódà ṣe ni mo lọ lọ́ǹpù wọn sábẹ́ ẹ̀bẹ̀ yẹn. I just keep them under the shed there. Èrú bà mí. So Ṣé afraid. 41 ni àbí 37? 30. 32%. I'm sorry, 32. Obìnrin ní 41. Hallelujah. Obìnrin tó wà náà pàdé yẹn ǹjẹ́ 260 something àbí 280 Women something. in that retreat, Àwa ọkùnrin 100 plus. Shout hallelujah. Okay, hallelujah. Kí ló èrú bà mí? I was so Àwọn obìnrin, àwọn ọkùnrin, àwọn ọmọ wẹ́wẹ́ pọ̀ rẹ́rẹ́. The children were so Ṣé làyà many. mi já kẹ̀kẹ́ mo ní ẹ̀yin olùkọ́ni You àtúpàdé ṣe we have another meeting. àní fọmọ fún kòókò jẹun. We will not leave our children for foxes. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn.
Tábà mú 30, tábà mú 140, 41. 41 plus 32 èlò. 73. Ew. 73. 73. 73. 73 yẹn wọn ò ká. You are not being counted in Israel. Wọn ò sí ní nọ́mbà. You are not in the number. They are not in the number. Wọn When kì the í sàmì. saints were massing on. Láti ìwọ ìdíwọ́ nípa ẹ̀jẹ̀ Jésù Olúwa. Àwa ní lóyè láti ìwọ ìdíwọ́ nípa ẹ̀jẹ̀ Jésù Olúwa. Yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sọ́lọ́ ò ṣe àbí kò ṣe lóòótọ́. Mo fẹ́ kẹ́ ẹ wá mọ̀. I want you to know. Ẹ mọ̀ kẹ́ tí mo ń pàṣà mẹ́sẹ̀gì mo ń pàṣà kọ́ mo fẹ́ kẹ́ ẹ Message I'm mọ̀ trying to pass across. population tó jáde. That is for you to know the population that went out of Israel then. Tó ń bá ní gbogbo wa ẹ̀ báyìí bá a ṣe kú tó nígbà yẹn wọ ẹ̀ As bá we are, rẹ́kọ̀dù àwọn ọ̀ṣà according to ó pọ̀ Ushers, ju nǹkan tí wọ́n rẹ́gísítà. Rẹ́kọ̀dù ọ̀ṣà so 600 and something tó wà ní retreat. the record of Ushers greater than the number is 500 and something. registered So number. orí rẹ́gísítà yẹn làwa ṣiṣẹ́ lé lórí. We work on that. Those people that registered. 500 plus 560 something àbí 563 altogether. That is registered. According people. to the ushers, But 603 Ushers number is or 630 something. 600 plus. Ẹ wá wò ó pé gbogbo wa yẹn gbogbo wa wọ́n ń wọ́ lọ. We were going. Ìgbà tí Ọlọ́run máa ka ìwọ̀n tó wà ń bẹ̀. And when God will count those 150 lórí. He said they are 150 in number. Mélòó ni mo lóòrùn? Gbogbo àwọn yòókù kẹràn mélòó? Others, they just mingle together. Mingle them together. Kí ni mo pè wọ́n? Ọmọ yóò fẹ́ kí Sátánì máa lẹ̀ máa wà mọ́, ariwo lọ́sàn ló bá kiri, àkọ́wọ́ sáyà nínú Jésù, ẹni tó gbé ọjà gbogbo lọ, nípa ẹ̀jẹ̀ bàjẹ́ mú, àpariwo wípé ẹ̀jẹ̀ ló mú lókè lọ láyé rẹ̀. kì í ṣe ẹ̀yin nìkan ló ń yọ̀ àwa náà ń yọ̀. We also rejoice with you. Ṣé ẹ̀dẹ̀ wàá mọ̀ pé You know what? kò ní wá dáa It will. wọ́n ṣe ń bá wa yọ̀ yẹn kó o jóbèrè kó o dẹ̀ parun. And for you to be a woman and be destroyed. Gbọ́ èdè mo yàbàrà. Listen to my language, a digression. Èpè tí wọ́n ṣẹ́ ní Genesis The orí cause kẹta of Genesis chapter obìnrin 3, ló ní ìtújú ń bẹ̀. it was women that had the greater part of it. Ìyà àdákẹ́jẹ ní tọkùnrin. Those of men is the silent one. Ìpọ́njú ló lóyún. Pregnant, Ìpọ́njú ló fi in bímọ. affliction. Ẹ mọ iye ọ̀gọ̀rọ̀ tó ti kú nínú obìnrin níbi tí wọ́n ti bímọ láyé. Don't you know the number of those who have died during parturition? Tọ́ wọ́n fẹ́ràn ẹ̀yin ẹ̀yin ni wọ́n fẹ́ràn jù. So, Ẹnu ni wọ́n gbọ́dọ̀ sí lẹ́nu o. they love Bí wọ́n ṣe you, gbọ́dọ̀ sí I ọ̀dọ̀. mean your children, they love you, they Bàbá obey ni you. bàbá ń jẹ ní No matter the level of their obedience to tó their bá mother, dẹ̀ ṣọ́ra your father, orí ẹ̀ your náà máa father. fi gbárù. And if you are not Gbogbo careful, bá ṣe ń yọ ọmọ ẹ̀yẹn You be- tó bá kọ́ wọn lòdì sí bàbá wọn you ìwọ ló wà train á them jìyà ẹ̀. against their father, you will bear the brunt. Wà á jìyà ẹ̀ kó bàbá ni bàbá ń. Father is always father. So á burú mo yàbàrà kó o jóbèrè tó ń gbọ́ mi For you láàárọ̀. to be a woman, listen Tí to Ọlọ́run wá me. ṣeun tí gbogbo ìjọ ń yọ̀ ọ́ lé lórí yìí. God did this Kó o great dẹ̀ thing wáyé for you and for kó má you to come dọ̀run. to this world without getting bold. Kí ìyà tó ń jẹ ọ́ kó dẹ̀ jẹ ọ́ bẹ́ẹ̀ And kó for má you to dọ̀run. continue in this suffering till the end. Tí ilé bá fọ́ lọ́kọ̀ àtẹ̀yà bá fọ́ If the obìnrin ló ń house jìyà is rẹ̀ jù. women normally take the greater brunt of it. Ọkùnrin ní bo faith wọ́n ń jìyà bẹ̀ tí wọ́n ní bo faith. And they do brag with their own. So they do suffer, but Ọjọ́ alẹ́ náà tó máa máa gbé ìyà náà ṣe. it was in the But later both- that they know. Ó dàbí landlord mi kan. Like one of my landlords.
ó ní ọ̀rọ̀ ọmọ ẹ̀ ní omu ní bójútó ọmọ ẹ̀ ní omu. I was discussing with ó lò him. ti ṣètò ayé òun. He said he had planned for his ó ní kó life. má bàa dákà jẹ́. For him not ó to ní torí bẹ́ẹ̀ ló ń sọ pé ìyàwó mi òun ti níyàwó. Said that is àwọn why- ìyá ọmọdé jọjọ nìyẹn kó má bàa dákà that jẹ́. was why he married another woman. ṣé ẹ̀ ní dákà jẹ́. Won't he buy food by the roadside later? òun rè tẹ́lẹ̀ tó gbé ọ nígbà tó bá jọjọ tó rẹ̀ tán. Later, ọmọ in tó máa life, fún lọ́kà jẹun ní òtọ́jú yẹn. the child that would have taken, maybe take care of him, he decided not to bí àṣà train bàbá them. mi tó ti lọ sáyé ayé ti Like pẹ́ one of olórí my ọmọ. father those days. nígbà tá a délé ẹ̀ nígbà tí ó gba Jésù We got to his house after mo ti sọ lójú yín rè. being saved. I've said it ìyàwó here. rẹ̀ àkọ́kọ́ àgbàlagbà His first òun wife ló kù sílé òun ló mi tọ́jú rẹ̀. was the one that a ní àwọn ìyàwó ń kọ́ started taking care of ó ní him. pásítọ̀ ó I lágbára said, ó where lágbára are ni those wọ́n wives? He said, those ones, they are erosion. ó lẹ́ran ni wọ́n wá jẹ ó ní They kò fẹ́ràn came for mọ́. me. There's no meat again. And they went away. ó ní wọ́n ti bá gbàrà lọ. They went away with erosion. màmá nìkan ló kù sí. It remained the first wife. màmá ò dẹ̀ lè dáwọ̀ bí láti máa yàn yàn lọ bẹ́ẹ̀ màmá ó wọ́n jẹ. A woman cannot take total care of the man. We send people ara àwọn tó from bá mi here. ṣe yẹn nígbà yẹn wọ́n làwọn kan tó ti lọ sáyé rẹ̀ ibà. Some of those who are doing it then, some of them have passed away. They wash clothes. ẹ ṣe ṣe tẹ̀ ẹ ṣe ẹ ṣe débi rẹ̀. Amen. Get to the place of reward. ẹ ṣe What you are débi rẹ̀. doing. Yes. kí ni mò ń sọ. What am I trying to wọ́n say? bẹ̀rẹ̀ ìrìn àjò. He started the journey nínú ikú ejò amúbí iná. in the wọ́n desert ti of oúnjẹ the lérí o. Pharisees. No food. wọ́n kó ẹrù lé wọn o. They gave them ó tiẹ̀ lóúnjẹ sáńdì. luxury. ó níbi tó oúnjẹ yẹn máa ṣe tó máa ṣe Even kí ni if o. you pack food, it has a limit. ẹni tí àwọn gíbíọ́nì tí wọ́n tẹ̀bà gbígbóná. You remember the Gibeonites that prepare hot food? tẹ̀bà gbígbóná rẹ̀ lẹ́yìn ọjọ́ mẹ́rin kí ló máa ṣe. Your hot food after 4 days. ìyẹn ò tẹ̀ tó mẹ́ta ìyẹn tẹ̀ ọ̀lẹ́ ni ìyẹn ní tiẹ̀. And the yam is very lazy to that level. kí ni mo gbé. ọ̀lẹ́ burúkú kò ju gbígbóná fẹ́lifẹ́lifẹ́lifẹ́lifẹ́lifẹ́lifẹ́lì yóò bá ti ṣọ́ra ẹ ó ṣe kẹ́lẹ̀kẹ́ lé ọ. Food went hot. Adábí orin tí mo máa ń kọ sí pọ̀pọ̀ mi màá níyẹn ó tún ṣe epo mú yẹ ó ṣe rẹ̀kẹ́ mú yẹ áníṣu ni ò tí ì mú yàn. Ìgbà tí ó bá tẹ̀ ti mú yàn yẹn màá ní kọ́mọ̀ mi bá mọ́ gẹ̀dẹ̀ wá bá mi fọ gẹ̀dẹ̀. When the yam ọ̀lẹ́ ni kò gbóra ìyẹn ló máa sì lè rí dalẹ́. Will you pack? Can you pack yam, pounded yam from morning till even? Àbí wàá di gẹ̀yẹ̀ wàá di iṣu lérí bó ló fẹ́ kóṣù dé. How long will you move with yam? Ṣé wọ́n lè di àpò rẹsì kán fẹ́ rìnrìn àjò ogójì ọdún yẹn? Can they pack bags of Kán di àpò ẹ̀wà kán fẹ́ rìnriìn àjò ogójì ọdún yẹn? Ògbẹ́ wà sílé kò tí kò túmọ̀ ẹ̀fọ̀ gan ó ti ní koríko. Àwọn ẹ̀wà tẹ̀ ń jẹ yẹn iná fi kan sí. They only Wọ́n ló preserve ṣe ń those pààyàn things. nígbà mẹ́rin nígbà àwọn That kẹ́kẹ́ was wọn why náà at times kú. Oògùn keep tán fi people. preserve ẹ̀ ló pa wọ́n. What they used to preserve it, in Oògùn most ọ̀hún cases are kan nǹkan míì poison. ló ẹ̀wà ní kọ́kọ́ lẹ́yìn rà lọ́jà ògìgùn lẹ́yìn jẹ mẹ́wàá. You eat poison Ọlọ́run with nìkan ni ò pain. jẹ́ ó pa yín It's lára. only God that is sparing our lives. Ẹ̀yin ẹ má bẹ̀rù ohun Don't tẹ́yẹ be bá jẹ rà afraid. lọ́jà. Whatever you buy in the Ẹ market, má tọ pẹpẹ rẹ o. don't try Ẹ to fi find ọpẹ́ out ẹ fi what àdúrà it is. àti ọpẹ́ gbà á. Accept them with thanks. Bẹ́ẹ̀ mu un lóró yóò pa Even yín if lára. you drink poison, it will not harm you. Ọkàn ẹ balẹ̀. Mo ní Just kò ní calm ṣe. down. It can't harm you. Tọ́ba wa sọ fún ọ o. If you are now informed Pé gan mani twenty náà that fi there ta. is a gamalin in Mara this o. thing, don't buy it. Wọ́n ti sọ fún ẹ o. You've been told. Bẹ́ẹ̀ o ò mọ̀ o rà á. Unknowingly, you just buy it. Àábùkún oúnjẹ rẹ. Your food will be blessed. Likewise, your Àrùn water. karùn-ún ò dẹ̀ ní bá ọjà. Amen. Will affect you. Bíbélì yé mi. So we understand Ọlọ́run ìtàn Ọlọ́run yẹn ni mo ní kẹ́ wò díẹ̀. that is the story of God. Ẹ jọ sáwọn yẹn lọ́lọ́run àbọ̀n Do lọ́lọ́run. they have God or Wọ́n wá lọ not? yà And yà they were going. yà They were yà going. yà nínú aginjù. In the wilderness. Yà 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 yà. Wọ́n kọ́kọ́ débì kan. You Torí go to omi a place òǹgbẹ ló kọ́kọ́ máa ń gbẹ̀yàn. because Wọ́n kọ́kọ́ fasting débì you kan. confess. Gà. Ọjọ́ mẹ́ta wọ́n 3 rìn wọn ò days mọ́mí. without water. Mélòó ló lè ṣe? How many of you can do that? Ẹ rí gbogbo ìfilọ̀ tí wọ́n máa ń ṣe léṣì Don't gbàwẹ̀ see ọjọ́ kan All dalẹ́. my Ẹ announcements mú mi o, only to ẹ máa fast mú in a mi day. o, ẹ Drink mú mi water. o, Take ẹ mú water. mi o. Màmá Akéṣà. Just continue shouting. Ẹnu ọjọ́ mẹ́ta ni wọ́n rìn Recently, àwọn kan tó gbàwẹ̀ tó kú. Some people Màá fasted. dry fasting ní àmú mi ni.
Because the dry fasting is not the fasting that they died of ignorance. Wọ́n kú ikú aláìmọ̀kan ni. You can't go beyond 3 days without water. O lè lọ kọjá ọjọ́ mẹ́ta láìsí omi. You can go 40 days or more without food. O lè gbàgbé ogójì ọjọ́ láìsí oúnjẹ ṣùgbọ́n kì í ṣe láìsí omi. Jésù gbàgbọ́ ọ̀sán ogójì ọ̀sán ogójì. Jesus fasted lẹ́yìn and night. After rẹ̀ that, ebi pa kì í ṣe òǹgbẹ ló gbẹ. not thirsty. Òǹgbẹ ló máa ń ṣáájú oúnjẹ. Fasting. Òǹgbẹ yẹn ló gbẹ wọ́n ọjọ́ mẹ́ta. Gbọ̀n wa máa débẹ̀ 3 days. girigiri. Wọ́n bá rómi kan. Wọ́n náà bá rómi kí ló ṣe máa ṣe. Free. Wọ́n dẹnu dé. They Wọ́n mọ̀ tried to débẹ̀ o. drink. Wọ́n lómi korò. It was bitter. Omi korò. Was bitter. And science ìtàn kọ́ wa ní elementary primary school. In elementary Wọ́n ní science, omi ò yí dùn. the water don't normally Yí sweet. korò àbí. It can be bitter. Àbó máa ń dùn. Àbó máa ń korò. Wọ́n ní kò ní taste. Tómi bá ti ní taste lẹ́rùn rẹ̀. Once the water is Wọ́n ti tasty, gbàlejò. it means it's not pure. Kí mo ló ṣe? Not pure. O Not ìdùn pure. ẹ̀dẹ̀ yìí korò. And can't be Omi bitter. eléyìí wá korò. But this one is not Gbogbo bitter. èkó ayé ẹ̀ yóò pòórá Oh, lónìí. Here this morning. Mo lóluwà bẹ́ẹ̀ dì ìkorò ayé rẹ̀. Intervene into the bitterness of Ọlọ́run life. tí à ń sọ̀rọ̀ ẹ̀ That is the nìyẹn. God we are talking Nígbà tí about. wọ́n rí tó korò yọ ni Mósè When ní they saw sùúrù. it, and Moses said, Ó fi igi kan calm hàn. down. Gé igi And yìí. God showed him a particular Bẹ́ẹ̀dì tree. bẹ́ẹ̀dì Cut that tree and put it bí àgbélébù dí ìkorò ayé rẹ̀. Let crosses intervene into the bitterness of your life. The cross of Christ will put an end to your bitterness. Àgbélébù ayé rẹ. Gbé Jésù wọ̀. Set Jesus in. Ìjú ẹ̀ ní ìṣẹ́jú kan. Close your eyes in a Gbé minute. gbogbo ohun tó korò. All bitterness. Gbogbo ohun ìkorò ayé. All bitterness in my life. Tí wọ́n Jésù rú lọ. That you Jesus. Láàárọ̀ ìbẹ́ẹ̀dì ìkorò ayé mi. Step into the bitterness of my Bẹ́ẹ̀dì life. ìkorò ayé Step mi. into the bitterness of my Bẹ́ẹ̀dì life. ìkorò ayé Step mi. into the bitterness of my life. Bẹ́ẹ̀dì ìkorò ayé mi. Step into the bitterness of Bẹ́ẹ̀dì my ìkorò life. ayé mi. Step into the bitterness of Gbogbo my ìfísí life. ìkorò kó gbẹ́ kó gbẹ́ kó gbẹ́ dànù. Dry up. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. Jesus' mighty name we pray. Ọlọ́run táwọn ní nìyẹn o. That is their God. Ìfẹ́nsẹ́lì là ń kà o. Ọlọ́run We tí are ẹ ní reading ẹ the rántí story of ìtàn history. yín. Remember your history. Ṣé wọ́n lè pàtàkì ìdílé yín kórí bẹ́ẹ̀ ni? And they tell the story of your family. Orí àwa ò ní Ọlọ́run. Because we don't have God. Lọ́lọ́run tẹ́lẹ̀. We don't have God before. Lọ́lọ́run bàbá ńlá wa ọba ti pàtàkì ìdílé yín báyìí débi tó máa gbádùn ẹ̀rí pé ó dé bí ó di gbì. It means that is the limitation. Ọlọ́run fẹ́ sọ ọ́ dènìyàn tá a lọ́lọ́run láàárọ̀ yìí. Want to make you his people. Tá a lọ́lọ́run. That is, you have God. Ọlọ́run yẹn ni mo fi hàn ọ́. That's God is what I'm Ọlọ́run revealing to you bàbá wa now. Jésù Kristi. The God of our Father Jesus. Ọlọ́run tó bá Ísírẹ́lì kọ́ wọlé nígbà náà. God that accompanies Ẹni gbogbo tí in mo those lò days. yẹn. You see all Gbélébù I'm using. ẹ̀jẹ̀ Jésù The blood lọ́lọ́run of fi kó wọn yọ. Jesus. That is what God used to gather Agbára them. àjíǹde ló bá wọn kọ́ The wọlé power of rìn àjò. resurrection accompanied them in their journey. Ikú Jésù ló bẹ́ẹ̀ di ìkorò The yẹn. death of Christ intervene or step into that bitterness. Ikú Jésù ló bẹ́ẹ̀ di ìkorò wọn. The death of Christ step into their bitterness. Nígbà tó tún débi oúnjẹ. When they want to eat, Àkàrà láti ọ̀run wá náà fi bọ́ wọn. they were fed with bread from above. Ó ní àwọn bàbá yín jẹ mánà ní àjò. Said your father ate manna in the wilderness. Oníṣẹ́ Mósè ló fún wọn ní. Is it Ó ní Moses bàbá that mi. produced? Ó lé mi ní To my àkàrà. father. I said, I'm the bread. Èmi ní àkàrà náà. I'm the bread Tó ti ọ̀run sọ. that came from heaven. Èmi gan ló jábọ̀. I am the bread. Tó ó ní bí ẹ̀ bá gbé mi jẹ, If ẹ ò you lè don't eat me, you ẹ can't kú live. dànù sínú You will ẹ̀ṣẹ̀. perish in your sin. Bí Jésù ò bá wọnú ayé rẹ̀ rọrùn If ayé. Jesus didn't Ó enter nìkan ló your lè life, bá you akọ́ are wọ nínú the only àjò. one that can accompany you. in The your only journey. God you have Ẹ̀yọ̀ Ọlọ́run kan tẹ́ ẹ and ní you will ever have. tó o sì lè ní. Sẹ́nitá lè fi ṣàkàwé Olúwa ó tóbi, ó tóbi ó tóbi.
Olúwa òde, ó tóbi òde. Àkókò nígbà lóye kàkàwé rẹ̀ òde. Òkè nígbà lóye kàkàwé rẹ̀ òde. Olúwa. Tí mo bá introduce ẹ̀kọ́ àárọ̀ yìí. Introducing this morning's sermon. Màá ka àkọlé ẹ̀sìn mi ṣùgbọ́n mi ò ní. I will read Mi ò ní lè rè the jẹ́. title, but I may not go far. Tó ń bá dé náà ni mo ti máa ṣí wà máa. Wherever I'm able to get through, then we stop there. I am ready to help you right now. Mo ṣe láti ràn ọ́ lọ́wọ́ ní Ọlọ́run kan náà tí wọ́n ti ní nìyẹn o. I am ready to help you right now. Mo ṣe tán láti ràn ọ́ lọ́wọ́ ní Salvation ìsinsìnyí. isn't on hold. Pé àti ìdáwọ́ ìgbàlà dúró. Ó ti ṣiṣẹ́ ní ṣáájú. Ó tún ṣiṣẹ́ lọ́wọ́. Kò lè dúró láì ṣiṣẹ́. Agbára rẹ̀ kò lè padà láìláì. Sọ wípé agbára Ọlọ́run mi ò ṣe é. Mi ò tí ì ṣíwọ́ ọṣẹ́ ṣe. I've not stopped war. Èmi ni mo jẹ́ Ọlọ́run àwọn yẹn. I'm the then God. Mi ò parí pẹ̀lú wọn. I've not yet finished with them. Lónìí, màá ràn ọ́ lọ́wọ́. Today, I will help you. Lọ́wọ́lọ́wọ́, Even bí Bíbélì ti now. sọ, ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú, màá ràn ọ́ lọ́wọ́. In the time of affliction. Màá dá sọ̀rọ̀ rẹ̀. Ẹ̀dá 46, Ìwé Àìsáyà orí kẹrìndínláàádọ́ta. verse 12 and 13. The message will Ẹsẹ̀ clear me. kejìlá sí kẹtàlá rẹ̀. 12 and 13. Kejìlá. Gbọ́ ti èmi, ẹ̀yin alágídí ọkàn Bẹ́ẹ̀ni, tí ó jìnnà sí òdodo. bẹ́ẹ̀ni, Èmi mú òdodo mi súnmọ́ tòsí, bẹ́ẹ̀ni, kì yóò sì jìnnà réré. bẹ́ẹ̀ni, Ìgbàlà mi kì yóò sì dúró pẹ́. bẹ́ẹ̀ni, Èmi ó sì fi ìgbàlà sí Síónì bẹ́ẹ̀ni, fún Ísírẹ́lì ògo mi. bẹ́ẹ̀ni. Sọ òyìnbó yẹn. Now listen to me. You are a hard-headed bunch and hard to help. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń rìn bó ṣe wù yín. Those of Tẹ́ ẹ̀ you ń ṣe bó ṣe wù yín tọ́kàn yín lé tí ẹ rò pé yẹ̀yẹ́ ni. that you are Ẹ so gbọ́ mi stubborn, láàárọ̀ yìí. Tẹ́ rò pé mọ̀dé ni. you think it's a child play. I'm ready to help you right now. Lọ́wọ́lọ́wọ́, mo ṣetán láti ràn ọ́ lọ́wọ́. Deliverance is not a long-range plan. Pé mo máa gbà ọ́ là kì í ṣe pé bóyá ó dènà rere. Màá gbà ọ́ là ọjọ́ ọ̀la rárá. Sọ pé lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Sọ bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Wíbẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. A help in the time of trouble. Kàn ṣe pé dènà rere mo máa gbà á pọ́n ṣe máa ń wú nìyẹn. Lọ́wọ́lọ́wọ́ wàá gbà mí. You will help me. Lọ́wọ́lọ́wọ́ dá sọ̀rọ̀ mi. Step into my case now. You are reading. I'm listening to you. Very fine. Salvation isn't on hold. Mi ò tí ì ṣíwọ́ iṣẹ́ ìgbàlà dúró. Deliverance is not a long range. Pé ìgbàlà kì í Mo ṣe ṣe pé nǹkan ẹ tó ń wo dènà lókè rere. rere. Ó ní ìgbàlà mi ti súnmọ́ tòsí. And salvation is near. Òní ni ọjọ́ ìgbàlà. Today is the day of salvation. I am putting salvation to work in Zion now, Now. Ní ìsinsìnyí. and glory in Israel. Now. Ohun tí wọ́n ń sọ fún ọ nígbà inú ẹ̀ṣẹ̀ wá ṣẹ. What they were telling them then. Nígbà tá a bí olùgbàlà. Now Kò came tí to ì ní pass múṣẹ. during the battle of Ọ̀sìn tí Jesus. olùgbàlà lọ síbi àgbélébùú. Not come to pass until Tó Jesus ní went yẹ to the kó cross. wá ṣe rè. A kọ ìwé ìyà ṣáájú, ìyà ló ń ṣáájú ògo. Ìyà yín á parí láàárọ̀ ẹ̀ pátápátá. Suffering now. Kò tó lọ ṣe níbi àgbélébùú. That is the purpose of it. Went to the cross. Pé bí Ọlọ́run ṣe rí ìyà Ísírẹ́lì tó ní mo fẹ́ bẹ́ẹ̀dì the suffering tí of wọ́n là ń kà Israel yín. and Ó bẹ́ẹ̀dì àbí kò stepped bẹ́ẹ̀dì. in. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe gbé Jésù dìde. So also. Pé mo rí raised yín him, nínú raised ìyà, him, mo that ní I see you sùúrù. in the suffering. Pé I ìyà have jẹ patience, yín, that para I ń mi suffering, yín, that bí I am àfọyín afflicted. mọ́lẹ̀, Though you àdèyí be tied mọ́lẹ̀, down, you àyàn yín sí shake ikú, down. àyàn yín sí ìparun, Destined to àyàn yín sí destruction, ìkorò. to death, to bitterness. Òde láti gbà. I'm here to say. Ó
Just like a child play. Never open his mouth. She, before the shearer, continue beating me. Today is the end of suffering. Today is the end of my suffering. When he stood, said, whom are you looking for? Looking for Jesus of Nazareth. Here am I. He fell down. Rise up. I want you to know I have power to save or to deliver myself. But I want to replace the suffering of these people. For me, you can't kill me. I'm not a sufferer. I'm not a sufferer. That was why they fell. Whom are you looking for? We mean Jesus of Nazareth. Here am I. And they fell down again. You can see now that you can't catch me. You have no power over me. What I came to do, these are the people I want to take. You can't handle me. You cannot kill me. My life is not in your hands. I wasn't born to suffer. Not created to suffer. These people that are torturing, they are not born to suffer. That I came for their purpose. Whom are you looking for? Jesus of Nazareth. I said, here am I. If for the third time, it means the land will swallow them. If I'm the one you are looking for, I replace this. I substitute myself. They are weeping, bitterness, suffering, they are sorrow, they are destruction. I replace their suffering. Then let these people go. Bí èmi bá ní ẹ̀ ń wá, ẹ jẹ́ kí àwọn wọ̀nyí máa lọ. Kí ọ̀rọ̀ ni lè ṣẹ, èyí tí ó wí pé àwọn tí ìwọ fi fún mi, èmi kò sọ ọ̀kan nù nínú wọn. These people will not love. Ìyà ò ní jẹ yín mọ́. They will not suffer again. Ọjọ́ ìkorò yín ti tán. Ayé ò ní dá ìkorò sáyé rẹ mọ́. Ṣé o ti gbọ́? Àwọn tó gba Jésù gbọ́. Those who believe God. Tó bá ti lè gbà mí gbọ́. Once they believe me. Ẹ gbọ́ o. Ayé àwọn wọn. Èmi ló korò, ayé wọn ò korò mọ́ o. Ìkorò wọn ni mò ń gbé yìí o. Ìnira wọn ni mò ń gbé yìí o. Èdà tẹ́ ẹ̀ bá fẹ́ pa wọ́n, ẹ fẹ́ pa mí. Instead of this ikú òjijì wọn, ẹ fẹ́ pa mí. Ìparun wọn, ẹ gbélé mi lórí. Ìnira wọn, ẹ gbélé mi lórí. Ẹ jẹ́ kí àwọn wọ̀nyí máa lọ. Let these people go. Láàárọ̀ yìí, you are free. Sọ bẹ́ẹ̀, mo bọ́ lọ́wọ́ ìkorò. Mo bọ́ lọ́wọ́ ìkorò. Mo bọ́ lọ́wọ́ ìdà. Mo bọ́ lọ́wọ́ ìparun. Mo bọ́ lọ́wọ́ ìyà. Lórí ọ̀sẹ̀ dídé, ìwọ èṣù ò lè já mi níyà. Ayé ò lè dá mi lóró mọ́. Ayé ò lè já mi níyà mọ́. The world cannot torture me again. Jésù ni Olúwa. Jesus is the Lord. Jésù ni Olúwa. Jesus is the Lord. Mo bọ́ lọ́wọ́ ìnira. I'm free from affliction. Mo bọ́ lọ́wọ́ ìkorò. I'm free from bitterness. Mo bọ́ lọ́wọ́ ìpọ́njú. I'm free from affliction. Mo bọ́ lọ́wọ́ ìfọwọ́dálẹ̀. Free from groping. Ní orúkọ Jésù Kristi. Olúwa ni a gba àdúrà. Jókòó mo ti ní mi ò ní lè tẹ̀síwájú but I will introduce my topic. Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ mo máa parí topic yẹn sí I don't mind. Ẹ jẹ́ kí wọ́n máa lọ. Let them go. Ẹ má pè wọ́n lójúmọ́. Stop afflicting them. Èmi ló ní ìyá. Ìyá sórí yín mọ̀. Yours is no more. Ẹkún òye ṣe ti yín mọ̀. Yours is no winning. Ìparun òye ṣe ti yín mọ̀. Ẹ̀dà ò ní kọjá lórí ayé rẹ̀. Bí a bá ti rí ẹnikẹ́ni we can see tó gbọ́ ọ̀rọ̀ mi, hear my word, tó gbà mí, and believe me, oore ikú kọjá, ó bọ́ sí èmi ni kí ẹ mú. Just take me instead. Èmi ni kí ẹ máa mú lọ. Take me in their place. Jésù rọ́pò mi. Àní gbogbo.
òsì tí ẹni ara rẹ̀ bí. Òtá ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ nítorí mi. Òsì ẹ̀jẹ̀ rẹ̀ ṣe lápadà mi. Bí mo máa parí ẹ̀kọ́ ìsìn. Ọ̀rọ̀ pé o máa dá sọ̀rọ̀ èèyàn kì í ṣe ohun tó jìnnà réré. Step into the case of man is not a far thing. Mo fẹ́ parí ẹ̀kọ́ nìyẹn. Right now, ìdáǹdè ó ṣọjọ́ ọ̀la, ìdáǹdè ó ṣọ̀túnla. Today, a ti fi ọṣẹ bọ fún ẹ̀ṣẹ̀. O ti dípò ìnira mi. O ti dípò gbogbo rẹ̀. Lónìí Olúwa, òní ní ọjọ́ tèmi. Today is my day, O God. Dìde kó ràn mí lọ́wọ́ lónìí. Arise up and dìde kó tú mi kalẹ̀ lónìí. Rise up and set me free. Àdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa. Jésù Olúwa ràn mí lọ́wọ́. Yes, O Lord, the chain of enemy is over in the name of Jesus. Ní orúkọ Jésù Kristi. Olúwa wa ni a gba àdúrà. Amen. Jesus name our Lord we pray. Kí a tó lọ lé. Before we go. Dájú kó wò. Open your eyes and look up. Ó lè jẹ́ kí ọkàn wọ Jésù kó dọ́gba kí ẹ̀jẹ̀ rẹ̀. Kí Ọlọ́run tí ò ṣe é rọ́pò. Ọlọ́run tó ń dá sí ọ̀rọ̀ àwọn èèyàn rẹ̀. Àwọn tó ní ìtàn Ọlọ́run la rí bó ṣe ràn wọ́n lọ́wọ́ yìí. Ó wá ní ọ̀rọ̀ ìgbàlà tí mo ṣe kò ń ṣe pé mo ti parí rẹ̀. Kò ń ṣe pé mi ò tún lé ìgbàlà mọ́ lónìí rárá èmi náà. I can still say today, I'm the one, I'm he. Ẹ gbà pé Jésù ló sọ pé àwọn tó gbà mí gbọ́. You believe that Jesus is the one that said, ẹ fi wọ́n lẹ̀. Those who believe ayé fílẹ̀. let them go. The world, leave them. Ìyà fílẹ̀. Satan, suffering, leave them. How many of you believe that? That Jesus said, all those who believe in him, rise up on your feet. Jésù ló wí bẹ́ẹ̀. Jesus said it. Wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Jésù ló wí bẹ́ẹ̀. Jesus said it. Jésù ló wí bẹ́ẹ̀. Jesus said it. Jésù ló wí bẹ́ẹ̀. Jesus said it. Lórúkọ Jésù tó sọ bẹ́ẹ̀. In the name of Jesus that said it. Sin, leave me alone. Ìwọ ìnira fi mí lẹ̀. Affliction, leave me Ìwọ alone. àìsàn fi mí lẹ̀. Sickness, leave me Ìwọ alone. ìkorò fi mí lẹ̀. Bitterness, leave me Ìwọ alone. ìṣẹ́kù fi mí lẹ̀. Sudden death, leave me Ìwọ ìtọ́jú alone. fi mí lẹ̀. Affliction, leave me alone. Jésù ló ní kí n máa lọ. Jesus said, go. Jésù ló ní kí n máa lọ. Jesus set me free. Òun ló ní kí n máa lọ. He set me free. Ó ní kí n máa lọ. He set me free. Ó ní kí n máa lọ. He set me free. Ó lè so mí mọ́lẹ̀ o. You can't shame me again. Ó lè Jésù ló declare rẹ̀. Jesus declaring. Mo ti di ẹni àmì òróró Olúwa. I am anointed man. Nítorí náà má fi ọwọ́ kàn mí. Má fi ọwọ́ kàn mí. Touch me now. Má fi ọwọ́ kàn mí. Touch me now. Ibi ò ní fọwọ́ kàn mí. Evil cannot touch me. Ìnira ò ní fọwọ́ kàn mí. Affliction cannot touch me. Jìnnà rere ìwọ ibi àti ìnira àti ìpọ́njú àti wàhálà. We are separated. In the name of Jesus. In the name of Ní Jesus. orúkọ Jésù. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name our Lord we Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name we pray. Ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo. It is heart. Ẹnu ni a You fi ń believe tẹ́wọ́ sí to ìgbà. righteous and you Yóò confess. ṣe ẹnikẹ́ni tó bá forúkọ Olúwa náà ó And it gbà. shall come to pass. Gbogbo ẹni tó Everyone forúkọ that Olúwa calls on the láàárọ̀ name of the yìí Lord shall pátápátá be láti saved. inú ọkàn wá. All those who call Ìgbàlà the name kó of jẹ́ Christ. tiyín. Ìnira yín ó Let dópin. salvation be yours. And your Lórúkọ affliction come to an Jésù end. ìkorò yín ó dópin. Let Ẹ máa lọ. Ayé ò ní pọ́n yín lójú. Ọ̀tá ò ní fọwọ́ kẹ́yìn lójú. Ìnira yín parí. Ìkorò ayé yín parí. Ẹ ní ṣẹ́rí fún ẹnikẹ́ni. Ẹ̀mí yín, ọkàn yín, àgọ́ ara yín lórúkọ Jésù máa gba òmìnira. Bọ́ọ̀lù sọ pé bí ọmọ bá sọ yín ní òmìnira. Ẹ di òmìnira ní tòótọ́. Ní orúkọ Jésù sọ yín ní òmìnira. Lónìí ẹ di òmìnira. Ẹ di òmìnira lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ di òmìnira lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ di òmìnira lọ́wọ́ ayé. Ẹ di òmìnira lọ́wọ́ ìnira. Ẹ bọ́ lọ́wọ́ ìkorò. Jésù Olúwa wa. Ṣàmìyàn kó kanlẹ̀ dáadáa.